نستغفره ونستهديه ونتوكل عليه ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الله تعالى به الغمة وأزال به الظلمة صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى فيقول الله سبحانه وتعالى يا أيها الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم وإذا قيل انشزوا فانشزوا يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات والله بما تعملون خبير أريان ونميما أو الفا ti won keko nipa oro olohun oba awon ni mima awon alfa ti won keko nipa oro annabi wa muhammad sallallahu alaihi wasallam awon ni mima awon alfa ti won keko nipa sheri olohun oba inna lahum makanatan aliya wa inna lahum makanatan marmuqa gbogbo won na ni won ni ipo ti ipo na si ga awon alfa won ni aye ni odo olohun oba subhanahu wa ta'ala ti aye na de daduo to da yaranti gbogbo won o na ni won ni ti olohun oba wa subhanahu wa ta'ala to kanle gbe kale fun gbogbo awon eni ti won ba nja awon alfa oluwa so fun wa nu alquran Oluwa ni yarfa illahu alladhina amanu minkum. Ala ni se rawon en to ba ni gbagbo ninu yin, emi Olorun obo mo gbe won ga, emi mo fa won soke. Oluwa wa ni walladhina utul ilma darajat. Ala ni se wa ri awon eni to mi Olorun ba jogun imo fun, awon eni ti mo ba tari imo si odo won, awon eni ti mo ba fi imo se won ni oso, Olorun ni ipo ti won yo tun mo ga ju tawon eni to ko lo. Ninu aya mi ninu alquran oluwa ni inna ma yakhsha allaha min ibadihi alulama ala ni ari awon eni te mo reti paya olohun oba awon eni te mi gan reti te mi olohun reti kan paye mi olohun oba ju awon na ni awon tan pe ni awon alulama awon tan pe ni awon ni mimo faman hum alulama ya ibadallah man hum alulama ya tura awon wo la awon alfa ti won leto si apanle awon ni awon alfa Tọlọrun oba fi yirin le fun won. Awon wo ni awon alfa ti Olorun oba subhanahu wa ta'ala to gbe ola fun won. Awon wo ni awon alfa ta gboro mo bowo won, ta gboro mo si apanle won, ta si gboro mo gbe won to bi. Humul ladhina ya'lamuna al-ilm wa ya'maluna bih. Humul ladhina ya'lamuna al-kitab wa ya'maluna bih. Humul ladhina ya'lamuna as-sunnah ويعملون به هم الذين يعلمون منهج السلف ويعلمون علم الصحابة ويعملون به هؤلاء هم العلماء حقا هؤلاء هم الربانيون اما تامك بلا والفا انا لا وتوكل على القران وقبولاتك وقبولاتك ان با وان ما باتيكا tan ma ba ti ke awa bere si ni ka won si wa bere si ni ke
awon ta ma pe ni awon alfa nigba ti won ma ba ti ka alquran ta ma ba ti ke tan won tun wa bere se pe o da ati maka ati make bo la se gbo agboye re won tun bere wahala won tun bere idamu won bere si ni wadi won tun se wahala lori e won pada gbo agboye in ti menu alquran ka to wa le ma won lafa o wa digba to se pe in tan se wahala wa mo ti man ka tan se wahala wa bo ti man ke tan se wahala wa bo la won ti gbagbo ye re kan wa mo si shotoru tin be ninu e eni te ba ri to ka ku alquran ti sin lo ija fa nbo la re die die eni te ba ri to ka ku alquran o ko ba ti ka o ko ba ti gboye o wa bere si ni lo tin be nu e ma ro kan boya fa ni lo to ama be yan ba nbe ko ko ba ti ka ko ko ba ti ke ko le so fun wa ko ngboye abe yan be o ko ba ti ka o ko ba ti ke ama ko gbagboye tin be nu e eleye ki safa fal alim o la ni ti o gbagboye ba ti ka alquran yo gbagboye ba ti ke leyin to ba gbo mejeji ye tan yo wa mo sise pelu e elekeji eni ta mo pe ni afa o na le ni to keko kini anabi wa muhammad gan wi gan aya bayi to so kale kila gboye anabi pelu re oro olohun oba to ri bayi kila nabi na fi lole lori e aya bayi to mu dajo yi wa bo la nabi tin lo idajo na afa to ba tun ri bayi eni to ba tun lo gbesi aye bayi to wa bere si ni sise to iru nkan to mo yi iru awon eni bayi afa nu o di melo ba jama o di meji eleketa ninu ta n ro kan ninu ta n tan mo pa fe mo ri lodun eni ta ba mo pe ni afa o na le ni to tun lo re wadi qala sahaba ridwanullahi alaihim o lo re wadi pa awon sahabi annabi ki loro ti won so gan awon sahabi annabi kini won duole lori gan gbogbo eni to ba lo re wadi ki la won sahabi annabi wa muhammad duole lori leyin to wadi e oke oke tan o ka tan o gbagbo iye n ta won sahabi annabi so in won tele ilana won fa hadha huwa al alimur rabbani fa hadha huwa al alimur rabbani eni te ba tori bayi jama eni te ba ri toro re jo bayi eni te ba ri ti se yi nbe lara re iru eni ni la ma pe la fa yo ma ke pa alquran yo ma lu e ko to ko nbe yo ke pa hadith annabi yo ma lu e ko to ko nbe yo kan pa oro awon sahabi annabi wa muhammad yo si ma tele ilana won eni te ba ri toro re ri bayi huwa al alimur rabbani yuhaqqa afa olohun awon eni olohun awon yi le ma lo aya pe yarfa illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat awon afa le ma so bolo won ba lo n gbe awon afa ni po iru awon afa yi o le ma reti aya pe innama yakhsha allaha min ibadihi al ulama ipa awon eti olohun le ti kan pa yo hunu awon eda re o na la awon afa iru awon yi o na le ma tu ni bi aya toluwa ni shahida allah أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط أولو على الله وبا جاء ديك بيقو سياني تا منسي عفو الله وبا دي كنا نيو والله وبا أدو الله ريه بي الله وملائكة نما بي وجاء ديك بي الله نكو دا وني ما غلو بي يروا وني ما إلا وانتك كوا القرآن تي وان لو وانك كوا النبي وان لو وانك كوا وان صحابة وان لو جماعة مسلمي أنا أفاك أبا واري تاني باي lóòótọ́ ẹ mọ̀ rí kùdìẹ̀ kùdìẹ̀ lára wọn torí èèyàn ni wọn lóòótọ́ ẹ mọ̀ rí láìfi lára wọn nítorí pé èèyàn ni wọn àmọ́ gbogbo yìí gbogbo àpẹẹlẹ gbogbo àgbéga tọ́lọ́wọ́n bá ní ká mọ fún àwọn onímọ̀ a gbọ́dọ̀ mọ fi lọ́lẹ̀ fún wọn gbogbo yìí gbogbo àpẹẹlẹ gbogbo àgbéga tọ́lọ́wọ́n sọ pé àwọn onímọ̀ lónìí irú àwọn ẹni tọ́rọ̀ wọn bá rí báyìí jọ̀mọ́ mùsùlùmí a gbọ́dọ̀ mọ fún wọn nírú àwọn àpẹẹlẹ àpẹẹlẹ pọ̀ tá a mọ̀ sí fún àwọn afa a mọ tọju wọn a mọ se dáadáa fún wọn wọn bá bá wa ń jókòó a ṣe àpọnlé wọn wọn bá bá wa ní ààyè kan a jẹ kí wọn mọ pa wọn báyàn pàdé ìjọ ta bá rí pé àfa yìí nídi bùkátà a mọ bá wọn gbọ ìtọ́lọ̀ bá lára ìmọ̀ bá wọn gbọ́ mbẹ́ ara àwọn àpọnlé tán bùkátà sí lọ́dọ̀ wa nìyẹn a pọn wọlé a bá bàrà wọn bàbá fẹ́ bá wọn sọ̀rọ̀ ohun àpọnlé ọ̀pẹ̀lú ọ̀wọ̀ òun náà láàfin mọ ti wọn jẹ ẹni ọlọrun ipò àwọn àfa ọlọrun ọba fàága
awon afa lawujo awon afa lawujo awon lawujo fi manda Sheikh Adam Abdullah Al-Ilori alayhi rahmatullah ngba won be laye won so kini kan ngba won wo selu Nigeria bi tin lo won ni seri Nigeria tin da ru lo yi owo awon eni to ti wa wa o na la awon afa masalasi atawon afa so si nje ki lo de won ni tori pa awon oloselu ta ro pa awon ni won da loru yi eyi ti o ba je muslimin nu won to je kori yo yo je podo awon afa so si nin lo eyi to ba je muslimin nu won ti e se kiri yo yo je podo awon afa masalasi nin lo ama awon afa masalasi tan lo ri nba atawon afa so si ti won lo ri nba nje won ba won so to oro nbi in ti o mu Nigeria ti fi ri ba won ituma re ni pe tawon afa ba ile ti da ni awujo awujo da te ba ti ri baje ni awujo kan awon afa be yen furasi awujo je wo ti won ge ri eyan awujo de wo te ra won ti won wa irun oju obirin ki e mo pe ru awujo be awon agbagba afa be e question won eni bo na ti ri awon agbagba afa be oro enu won e kiyesi awon agbagba afa be ise owo won e kiyesi odo won ni baje ni o ti koko wa ko to wa san di gbogbo bi te pada rin ni eyin afa iberu olorun odo yin la si ti reti iberu olorun baje apale ati agbega tolorun wa lowo gbe fun yin laye ati jo gbe ndal qiyama nibi ke beru e na lo wa yarfa illahu alladhina amanu minkum walladhina utul ilma darajat ipo imo ipo apale ni subhanallah imo ta bi ru yan awon afa won se ri tan pe ni imo igba ti kan na awon afa fe royin re o ni kafal ilma sharafan kafal ilma sharafan o lo to imo ni o to iyi fun mimo o to n fari fun mimo an yad'iyahu man laysa ahla ko ye pe eni ti o mo nkan kan nu mo ko na si mo claim pe oni mimo ni mi o mo ni mo o mo ki lo fa ni pe iyi ni mo lo fa kaluku mo n fe fa iyo mo ra awa ni wa kafal jala dhullan wa dhamman wa su'an o wa to ai mo kan na ni yepere o to labuku an yatabarra minhu man huwa ahlu ko e pe kalai makan makan nje ba tun wa pe ke alai makan ni o ko ma ni ah ah e se ma ko alai emi e se alai makan se ka wa pe o lo ni mimo ni yo to ani lo to won e so ni mimo ama won e se alai makan e abuku lai makan ni la lai makan na e se fe tan ro yin won pelu ai makan abelu wa man huwa karam wa izzi wa fadl alikun ati agboye imo ala masa se fun kokan الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هدى إلى يوم نلقاه وبعد إن بابا تي واغبغبو يي با وني ميمو اني اپاندي ني وان بابا تي غبغبو يي بي اوان ني ميمو ايبو وان غا اداكو اجا لوري سورا وا اجا لوري سي كيني جماعه اجا لوري سورا وا توري بي نو انا táwọn èèyàn ti mọ tún sábà tètè sọnù jù láyé àwọn èèyàn mọ sọnù jù látàrọ ní mímọ ìjẹ ẹmọ tó bí ẹmọ tó fà á ní tó jẹ orí bẹẹ ni pé ọkàn tán ti máa ń fi sọdọ àwọn ní mímọ ìgbáralé tán ti máa ń gbáralé àwọn ní mímọ trust tó yanjú tán yányán tí wọn ti máa ń ní sí àwọn ní mímọ yóò ń fàájọ tó ní mọ bá láti sọ kínní kan bá ìwé mọ wò lẹyìn wò mọ ìdí la ṣe ń ṣe wá sínú pé gbogbo onímọ̀ náà gbọdọ̀ bẹ̀rù ọlọ́run torí pé ntọ́ ọba ilé ti sọ fáwọn èèyàn ó gbà bẹ́ẹ̀ ìyá mọ ntọ́ sọ lẹ́nu rẹ ó bá dijọ́ ń gbé ìdàlù kìyàmọ̀ torí pé ọrùjọ́ rẹ ṣé wá ra àwùrán tá a bá fẹ́ mọ bọ̀wọ̀ àwọn onímọ̀ náà tá a bá fẹ́ mọ gbé àwọn onímọ̀ ga ẹ dákun ẹ mẹ́jà sọ wọ́n dó sa o ẹ mẹ́jà sọ wọ́n di kí ni jàmá ká mọ́ sọ wọ́n dó sa a bá bàrà wọn a pọn wọlé àmọ́ bí ipò wọn ò bá dé ẹ mọ́ gbé wọn bẹ́ẹ̀ ààyè tí èyí bá ṣe tiwọn ẹ mọ́ làwọn náà ní ìròyìn tí ò já mọ́ tiwọn ẹ dákun ẹ mọ́ pín tiwọn o torí pé àwọn onímọ̀ mímọ́ ọ̀hún náà là á padà tún fi wú ẹ̀ kó bá nígbà tá a bá gbérú ẹ̀ wọlé ṣàwùjọ ẹja lọ rèé mọ àwọn ìwọ̀ fáwọn àfáà ká mọ́ at the same time àtún gbọdọ̀ tún mọ kọjá àlà látara àwọn àfa
anabi wa nuhu alayhi salatu wassalam awon ojo re te ri ta ran sin ni gbogbo awon tan pada sodo samara won lowo wad suwa yaguf yauq nasr awon ni tan wo ya awon eni re awon eni olodun ni won won wa gboye mimo to olodun na fi mo olodun na wa ro olodun wo amangba awon eyan be si aseju lara won na ba ni eja gbe ire won le sheitani lo si gbe si won le mi be ngba ba ranti won ta nlodo won awa no le mo ranti iru wa re ti won nkan to ku olaye awa no le mo iru wa be atara be jama muslimi la ilaha illallah awon generation mi ngba won fi di oro ba daru mo won lowo awon o ba ro na lo mo lo ba di pe eduo na bo la nlo gan ta ro ko iwo lo de gan sheitani ba gbe si won le mi pe a se ri to de ni pe awon ere te won iwadu so wa ye go fi hukun nasru awon ba ba yin tan bonu ti fi won fi da jama awon ene olohun mo pada do sa bi be si ni a fe sapole awon ene olohun na lu pada sun awon yan de be jama muslimi gbogbo awon ta ba tin mo lafa gbogbo awon ta ba tin mo ni ene olohun eja gbon iwo won eja gbe won gege eja fun won ni apole won amo to nti be gbogbo apole ta ba fun won e ma je o koja la gbogbo apole ta ba fun won e ma je o koja bi tolorun ba gbe won si awon ododo oro yi agbodo mo mo bara wa so ko ba ni mo je pa mo wa kuna ka le ma lo re bo sipo eni ti o ni ma apole fafa tabi ka ma lo re bo sipo eni ti o mo ma apole afa adugo ti ye lo annabi muhammad sallallahu alaihi wasallam anabi ni o daruko awon ran meta kan anabi lawon meta ta yo si lara wa o so tomode ti o bo wa gba igba ti o so teni ekeji o so tagbalagba ti o ko mode mara igba ti o meni eleketa wa o lawon eni ti o ba mo iwa awon afa wa fun won anabi wa muhammad sallallahu alaihi wasallam oni ru eni be ke sara wa eja fun awon afa lapele won eja fun awon afa ni iwo won ama awon alfa wo afa ti tele alquran to ko alquran to mo ka to mo ke to gbo ye ti tele afa to ka ko ye oro sunna nabi wa muhammad o mo ka o gbo ye ntele afa to gbagbo ye ki lawon sahabi anabi wa muhammad wi o mo ka o gbo ye ntele iru afa ta ba ti riba ija fun ni apele re a le mo ra won life a le mo ra won asise gege bi ijo mi eniyan a le ri ko mo gbagbe awon kankan gege bi ijo mi eniyan o le se waasi eleyi ko so nkan bayi ko se waasi mi ga wona lo so yo ti tun wa se bayi ngba mi bi mo ba se nleku fa awon afa won le so kan leni kan so mi lola jama olo mo sa fun wa ni agboye oro re so awon alfa eni owo ni won awon alfa eni apole ni won ama at the same time e ma ja gbe won koja ala se ri nu awon akiyesi ta wa bukata si nle yoruba o na lo ta n bara wa soro le lori meji la pin sile yoruba ona mejeji na si lai fi wa awon ran kan be nu awon omo yoruba awon ran kan be nu awon ta jo nsede wa yi awon owu le ma pele kankan fe ni kankan nu awon afa kora elomin bi to sede o kankan le kan le ni korira gbogbo en ton ba tin pe la afa elomin lo to awon ijamba kan la awon afa kan ti se fun amo ta jo omo ni pe iru awon yi un afa fa wo raja ni won won yi sa afa boya lo mi ta won afa ti gba loju owo ah ki lo nwa mu nwa se ni lo le mu kini kan 1000 wa e kini kan be ta be se won o ba se tan ko ni ri be won gba loju owo nu iru eni ni yo wa ni kori ra gbo awon afa ko ni mo pe o n sagba ko ni elomi n be nu obi afa n gba won gba loju owo tan won tun wa gba loju ara won gba lowo tan won ta kini won tun wa gba loju ara afa ba fa ti n lo be ni nbo baba ti n wole be na ni jade yo fi le oko re le afa o si mo ki mo le ninu ile ti e igboju yo ba wa ja tan edu o afa yi mo re mi je re afa ti re je tan ah lati gba na ni o ti wa gbe ikorira awon afa se mi sora afa to ba ti tori re ke sa afa yo ko nu won eru olohun ba kan be tawon adugbo ta ti gbere subhanallah afa ni obirin kan wa nwa omo o ti damu atohun atoko abani afa kan si nbe sale oju ni nbe hun olohun si ni ko ma se kini kan e lodo re oba ara fo hun o olohun ma sa sanu obirin ti o ba fe yo mura ni obirin yi ba dodu afa lo ba komo komo ru wa in to se mi re afa ni nbe mo wori amon ta si si ngba won mo ti wo se ton mo ti wo se si
ka to rose meta obiri yi to se pe ekan lose ni mo nlodo afa o di pe laarin jo meta meta ni ba nlo o si lohun lo ni ngba nkan na igboya laaro laaro ni mo ndagbere foko ko mo fe dodo afa igboya lo ko ro pe edun na kilo nsele gan loko ba challenge pe si o si o ni ah o si nkan kan bi a ko le gbogbo e ba le dana ni ego ara bo si lo ojumo ah e wo ti o ba wo mo le ma ko lo le won o si wa ko lo le won afa e se bi wo wo were ni o si ko gbogbo eru ko le oko e o si ko lo le afa afa si gba yawo yawo si gba sile o si bere gbe si aye loko laya iru oko ni yo ri iru eleyi yo ba gbe ko rira awon afa lo gbe ise mi o sa gba ko afa ni o gbogbo afa ko lori be iwo na se safa afa to gbodo mu lafa re o lafa ti ma so pe qala allah qala rasuluhu qala sahaba afa to ba ti ni olohun wi bayi annabi na wi bayi awon sahabi annabi wi bayi afa to ba ti ngbo ru oro le ru oro be lenu re afa nu to ji ba ti ni kini kan lo pe kini kan be a se kini kan agba ko de o afa kan na mu lai pe afa to li ha afa ki mo po gare to li ha un lo ko e jama ngba won mu eleha ba fi gbe ta te mo to gba lowo boya buru eleha ni bo mo eleha in tin ni ki won ma gba o na ni irun abe obi irun ki la pe irun abe irun irun abe se jama gbo bayi irun irun abe keyan o ma ni kan mu irun abe obi olobin wa ki lo fe bi se ki lo fe lo fun tori tori ki lo se bere re kini nkan na to be sise fun erakun nkan re wo la ma binu abi obi se seto koja re o le ma ta ni ayibo ikan gbo ba ma wo bi olobi ti wa ni pe kini kan be ta lo oju ara la si pari se re si ama kini un ba ba lo ta pari e soju ara tan yo ni di ki won gba wole ama eni kankan o le bo gba wole afawon eni olorun to ba ja afa sori iwo bi to ba tin gboru e afa be lo ko bonu o adakun o kini kan o ni di kan gba wole e o tan ba fe gba wole awon eni olorun lo gboro se kinu ah ah awon ebo to gbe awon ogun kan de fa awon obin gan ti won ni kan insert e soju ara won won e so pe doctor nikan lo le insert e koda won e so po ko lo ni di ko insert e won se je pe iwo na lo re ki nkara re bo oju ara to ba ti wa ndi awon eni olorun nikan na le gba wole afa bo ba ti gbo re ti yawo re ti nkun be change e mo lowo ni o sori iru to ba so na ko da gbonu leru na pe hey ye mo sa gba ya ki awon ki lo de ah won ti be gba mo bi lowo wa tori yawo le mo mo pe nkan sele toro na ti won fi pon fun ko ni mo pe won fi je la ro won awon agba ko to wa po ri gbogbo awon nkan yi la gbodo wa fo mo nle yoruba gbogbo ru ya ku ya bayi la won ta n pe la afa awon alufa oni won ti wa ya nile yoruba loro ba dariwo oro ba di e ma se be ma o ba di pe kini un la ma se e ma gba won yan loju owo e ma gba won loju di ma iro a ni ta ma je a fe wo yepe a wa te bayi result wa gbe wa pe ya re ni so ya re wo ti o ba si onjo to tin be nu yun ni yo ti si o ama ntori ka le ma ri nkan je won wa ma mu awon yan won ma mu won ma be be ba n gbo ta won oro n dari won gboro in ta n pariwo si re o in ta n ja si re in ta n ja si ta jo n pariwo si o re imi wa tun ja wonu e na loro awon sahabi annabi wa muhammad gbogbo en ti o ba ja afa ninu irinṣẹ to fi ja afa lẹyin po ọmọ alukurani ati po ọmọ sunna annabi wa muhammad alamori oro awon sahabi loku njo oba ile ti koyin awon sahabi annabi kekere afa o sinu awon afa ngba awon fe mo koyin awon sahabi annabi kekere abala ni gba abala ni gba iro e gbodo koyin awon annabi awon sahabi omo ki wa annabi won ise ni ete won ise ni yepere won ise ni abuku koda iran eyan kan e gba kan po mo keun ba bo ohun labuku o se ma po mo keun ta nabi ni alabuku eyi won na ba dariwo o ba di a ni gbo o ba di a ni gba o ba di a ni gbo o ba di pe afa oro yi ti le nabi pe a ti le pa emi ara eni abeyi muslimi le yoruba fokan bale teri gbogbo awuyewuye ti lo kaakini tan lawon afa n bara won fa e fi won le o se pe mo wi kini kan lori mi ba ri yin je lo
ipe alohun ta se ti le bi jo lawon afa n tu lo ba je won jo mo tu fun ra won ohun ta se ti le se kini ti le bi jo la n tu fun ra wa ngba won kan paro kan ti paro kan mo alai pe gbogbo oluwa ho gbogbo ariwo so he elepe n se pe ene olafo se lu afose alasa si ti lo ti e koda awon ah baba ile mu o a pa oni awon na tin se ti won na e mo ron ti won pa oni ewo oni ka awon afa mo se kini mo iro si adamo ni nbu o si adamo ni nbu o opuro era kun gba ruwa yi ba ki lodo si adamo sa tun mo wa bu ngbo ori wo yi a se ma bu si adamo nbi aye de se nbe laye mo ni a kan si adamo nbe laye tan se kini kan ti o da gan e bu ko lokan aya lo de ba o bi baba so mo ni akramo kumu lo akra koda a mo ni akaba mu mo ka tira kan iwa mo boya mo gbo ye ni bawo ti lo ni ba si adamo nu atira wo lo kari oni o wa ni a oro ti mo so lana ko ni da keji de yi eh mi wa ni kemi ni gbo ye ni o lo fe tun mi se e ko ta wo mo lu pelu si adamo gan lu ka na nbe laye an ton boss bo se wa koja liki amo tan a wa n fo oro won wero a n fo oro won sakawe oro na ba gbe won ba ge nwaju won ge leyin won ge laarin won ge loke won ge nsale won ba aba won ba fi le ni metukuru o di metukuru lo ba di ye ingu adamo ah epe ni se ah o tun bu aba adamo okuro ni won o gbogbo eni ba ti gboru e tan ti bi ba yin lokan jejo mo ibaje wa tan wa kinu ama se ri ta ni gba fun won ta wo o si ni ye mo mo so ka fa kankan mo polowo ko bere kan mo mu wa bere wa mo a ni gba itan eyan ayimaye awon imamu agbagba imamu agbagba nle yo bayi le mo ka itan eyan mo lowo se ri ta si re bayi ti tu ti e o tu ni o se ri gbo oro ti di gbogbo aye yi ni ka luku ti n ko wo omo ara re bu aso itan eyan be lowo elomi agbari skeleti oku agbari oku in be lowo elomi nu won atapako ku e mo ba lowo won aso won bi si ku e mo ba lowo won iyepe oju ori oku awon na na mo wa ki gbogbo awon tan ba ri bayi won e sa fa ta mo ntele ama jama muslimi gbogbo afa ti ma tin so pe olohun wi bayi annabi wi bayi bayi lati se koda bi awon nkan kan ba nbe to je life at least mi enu oku si na nu iroyin ja afa ni koni se kinu koni ku lare olo mo sa fun ani agboye oro re era ko ja duro dede awon to se wa nle yoruba nu awon apa kan be nu awon eyan won mo ya awon afa aye mo fun awon afa ni owo won anabi wa muhammad sallallahu alaihi wasallam atori anabi lolohun si ti fi e ko le ba ti mo n ba awon afa lo o gboro ra afa re ko mo la ko mo lori o ma pa afa ko ma ni afa abdullahi da la afa to kon keu kodo gboro mo ra afa re ko ma pe ni baba latifa eyin da abu abdullahi eyin da laafa re to ko o ko ogbolohun owo lomo lo ah ustad e dakun be rin ah sheikh hayakumullah kuda to da wo ah sheikhana she o fi rin le nu fun pe kini afa wa ni o ma fi rin le fun jo no ma ri o pe o gba pe yes afa o ko nke u ah kalamakumullah ah ustad hayakumullah ahsanallahu alaykum ah mo be so bayi fun yin ni e ba ti mo n ba won afa do ni awon ran tan ba ku si bi eleye tun ayin se bákan náà ẹyin ìran kejì làwọn aláṣejù lórí ọrọ àwọn àfáà kódà ọrọ ta ni wọn tún parọ mọ wa o tó ń ti wé jẹ pé wọn parọ ni ọrọ kan lásán náà mọ̀ọ́mọ̀ yìí mọ́ alọ́wọ́ bá ń fa káwá ní lóòótọ́ tiẹ̀ wá la wá bú bàbá náà lọ́tà wò tiẹ̀ wá bú wọn ṣe bí ó yẹ kó ní ìdájọ́ nínú sẹ̀ríà ẹni wọn wọnú àlùkùránì kí wọn jáde ìdájọ́ wo ni ìdájọ́ ẹni bá bú àfáà kan yọ fún wa ṣe tó kàn nígbà bá ti lẹni ó bú àfáà ó yẹ mọ gbé ṣe pé ṣe tó kàn nígbà ó yẹ mọ pa la ilaha illallah aseju naa nu ara n ta gbọdọ tun se nu ilẹ yoruba gbogbo wọn ti n bẹ ni adi ọkan rẹ pawọn afa awọ o le ṣaṣiṣe isilamu kọ lọ n ṣe o gbogbo awọn baba ti wọn ti lọ kò sẹni ti o le ṣaṣiṣe nu wọn njọ aba ti ri aṣiṣe wọn ẹkọ laakan fi ma n ba lo aye ma ṣe pele wọn lori aṣiṣe wọn aye ma bu wọn ti wọn ba ṣe aṣiṣe njọ ta aba ba ti kan nu awọn alufa wa ba la ṣiṣe a wa pàkíyèsí a ọrọ táwọn baba sọ nbí yìí n ta tún bá nu tíra o tún ṣe kínú kò tún lọ bẹẹ má yẹyẹ wọn má tàbùkù wọn àwọn ibi tá a tún gbọdọ pàkíyèsí ara wa nu àwọn ará ẹlẹẹkẹta ni wọn tó bá tiẹ wá rí láì fi àbọ rí àṣìṣe nínú nǹkan táwọn kọọkan bá sọ nù àwọn àlùfà ó ku pé ọ̀nà wo ìgbésẹ̀ wo ni wọn ó gbé láti lè fi ṣàtúnṣe láì fi tọ́ bá rí ẹ dákun ilẹ̀ yorùbá ẹ dákun ẹja sọ jí
Islam wa ta nse Olorun la nse fun afa akola nbo o to ge ni bi ta so awon afa wa do sade afa be yan kan ba ibu anabi wa Muhammad muslimi le ri ni yo bayi la mo yo ba ni o ni pe ibu anabi ni anabi ma koja be alaanu ma la anabi e fi le ba anabi lo bu Olorun o se gbija amen to Olorun o se gbija iye bu afa re yari jo yari bi afa wa lo won bu ko ani Olorun ni Olorun ni Olorun ni Olorun o se gbija ah yo awo gbija afa ti wa la ilaha illallah nkan se wa e se ari gbogbo ru nkan yi a mo wi na ni a mo a wa mo si na wa gbo ta ba tin wi fun ara wa e a tun wa mo salaye fun ara pe e ti an si ni gbo ni in ta n wi re e yin lo wi a no si gbo a o si wa si wa gbo ni in ta n wi re e o se ri ngba ba jo n salaye fun ara wa e to n da bi pa n si ra wa gbo e ta tun wa n salaye fun ara wa pelu ogo olohun a pada de be e a de bi an lo islam le yoruba o gbodo ku o ni bo ti wa yi oju nti wa te ba do ri we oyin an ba mu afa eleyi ori eran ka mo lowo afa tan ba mu eleyi ona ni won ka irun abe mo lowo se nja afa tan ba mu eleyi ori eyan ni won ka mo lowo e lo lo fe ra 20,000 naira lori eyan ori oma nabi adama oku oma koko ile afa eleyi ni won ti ma ba oma won wo oma won ri mo ile afa lo ra si won mu afa kan ba do lai pe yi won si nwo oma ladugo ngba ti won wa lo wa bo ile afa lo ra mo won wa ngba ti towo ba afa ti ya ba inu gbo to ti lo re lu omo ngba won de be o ti ge lori o ti ge lapa o ti ge lese o ti fa oju ara re omo wa ku ni kologo afa inu bi awon eyan won dana sun le re ni ibadan iroyin gbe ke si asodo iroyin gbe ibadan bi na ina ko mo la lo ta roko gbogbo awon ta wa n pe lafa ri awujo wa yi agbodo tun se won si ni ba ba be tun se ko sogbon aja won ni titariro la se kini la kola ama igbe ba ti ko tan o di tani kini o di tani o ko e oro yo mo le jeri an foro yi an mo mo so lori minbar ni bayi gbogbo eyin yawo eyin baba wa orisirisi iroyin ni o mo kan yin pe masalasi te nlo imamu yin eleri ibu ni won so fun yin be ah gbogbo afa ni mo nbu iro na pa ibu gbogbo afa awon ni baje afa la ni won jawo ah ngba owo ba kan nu won to n feel pe ah atunse tin bare yoruba fun e lo jade omo lo ni oni akirode eni amo teyepe mo kirode eni amo lubandiri mo kirode eni amo lo mo ludi mo kirode alazu bi ko diri kirode ma lo mo ge kiro bandiri kirode gogo yin wo ta nse ta fi njeun eni amo se mo se ka ku ni se ka ku ni se ka bo tin wi na nu ba ase antaqahullahu bil haqqi min haythu la yadri aso olohun oba ti ododo jade lenu e amo won mo ko dododo de seri imale ti de okunkun gbodo parada imana ti de isina gbodo paramo so njo e ba ti ngba ba ti ni eleri bule ki le yen ni wa takun ki lo se an ba ti ni o bu se adamo iro le pa mo o ti salaye ara re ko bu adamo alapele ni se adamo lodo ti wa na jamo seri tori emi ti nsoro yi ni o Olorun ma je ri ode ori so lopin igba ti n ba ti ni ode ori ti si ya were a ele boro mi mo debi ke ti wa ku ti mo bu ni se adamo ki lo se fun ti o si laye mo oro le kan ro won mi pe won soro bayi kale nikan wa ni a se adamo na so bayi ta wa ba ri ti ra mi a ni oro ton si so awon afa mi na tan ja afa bi ti won awon na so mi awon si meri wa se adamo mu iwa a le so yi o a ma ma bu won ki lo se so gbo eni te ba ti ni to gbe e wo koda won play re fun yin ba e ta ba ti play fun yin e kan bere pe wa yi to play fun mi ya labosi ni de complete re wa full re da oro loju meji loro ti won mo play egbe kan fun yin eni oju akoko nbi oro yi ti bere gbe jade wa to ba lohun oni lowo e wa fo re mu pe ka omo ye ye ni o o lo didi lowo o wa ngbe abo oro o wa ngbe ka ki e ma wa wo lenu ose yi won ti ngbe ka won mo le o won gbe wa nu ile ti e na o ba tin gbo gbe gbe won je won gbe denu ona re o baba ma ti wa gbe denu ona yin ka le ni te le da pada wa ni wa oseun ama yi to gbe wa yi o pe ah imamu ti wa ko ni o mo ninu baba da mo wu ku imamu wa yi so abi egbo re ni ngba ri ri ka ma be ni o ku ka ma fa re yo a ma fa re yo yan ejo mo imamu ti wa yi se be oro yi nbo lo tin bo gbe jade ọrọ yìí ń bọ ló parí sí gbé jáde bí o bá ti mú wá àfà ẹkàn ara bá ń fún ní jápì ń rọ kóra rẹ sọrùn àbí ẹ fún àkàdé àìpẹ ń rọ ẹwọ yẹ yẹ ni ọ irọ tán pàákì nù
awon afa e ma ponle won n ta wa n winu a ma gbodo koja ala lori oro awon afa iro ton pa mo lori se adam olodun ba ke se adam iro ton wa pa mo wa na iro ni ti rin ka kiri aye o ni di london o ni di america o ri po gbo aye lo ti ni de gugu be na tin pe wa e wa ba be lo na pe olodun mo sa fo wa mo de gugu aye yi e ba asami jama olodun ko fo wa mo de gugu aye na الله القرآن الكريم وصلي اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك قوموا إلى صلاتكم يرحمكم الله